ti ṣọdún èyí náà màmá ti ṣọdún èyí náà o àṣetúnṣe lórúkọ Jésù ẹ̀mí rẹ̀ àṣàmọ́dún. ẹ̀yin tèmi a kú ìsinmi èní o, ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ mi lénìí ká kí àwọn ọmọ lọ́jọ́ òbí o, ọjọ́ òbí pọ̀ rẹpẹtẹ lénìí. àmọ́ báyìí ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ màmá wa ọmọ lọ́jọ́ ìbí èní ká kí wọn o, ká bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. màmá wa ìyáàfin Margaret Ọlábísí Adédèwé Lóńgẹ́ tí gbogbo ènìyàn mọ̀ sí mọ̀mí Lóńgẹ́, òun lọmọ lọ́jọ́ ìbí èní o. màmá ẹ kú ọdún ẹ kú ìyèdún o, ẹ̀mí rẹ̀ á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. wàá gbọ́ wàá tọ́ wàá fi wúparí wàá fẹ̀rí kìjọbì, ikú ò ní pa ẹ́, àrùn nípa ẹ́, wàá jẹun ọmọ. màmá wa ó jẹ́ oníwà rẹ̀lẹ̀ tó bọ̀wọ̀ fún ọmọdé tó bọ̀wọ̀ fún àgbà. màmá wa ó jẹ́ ọ̀kan gbòǹgì nínú ilé ìjọsìn Church of His Presence nílùú London. màmá wa ó kó ọmọdé mọ́ra ó kó àgbà mọ́ra, ó dẹ̀ máa ń gbàdúrà dáadáa. màmá wa onífaradà ènìyàn ni, bó dẹ̀ ṣe ní ìfaradà tó kò gba ìgbàkúgbà, bẹ́ẹ̀ ni màmá wa ṣe rí. màmá ẹ kú ọdún ẹ kú ìyèdún o. olówó orí rẹ bàbá wa olóyè Lawrence Ọpẹ́yẹmí Lóńgẹ́ ó ní kí n kí ẹ dáadáa pé o kú ọdún pé o kú ọ̀yẹ̀dún àyàhún. bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn ọmọ rẹ pátápátá láìkú ẹnìkan àti àwọn ọmọ àti àwọn tí ò sí ń bí, gbogbo wọn ní kí n máa kí ẹ dáadáa o. ọmọ rẹ Pastor Mrs. Àjàyí Olúfúnmilọ́lá ó ní kí n máa kí ẹ. ọmọ rẹ Olúwatọ́lá ó ní kí n máa kí ẹ. ọmọ rẹ Ọláwálé ó ní kí n máa kí ẹ. ọmọ rẹ Táíwò àti Kẹ́hìndé Lóńgẹ́ àwọn Èjìrẹ́ Òrìlà ọba ọmọ wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìwọ ìyá wọn. wọ́n ní kí n kí ẹ dáadáa o. wọ́n ní kí n kọrin fún ẹ wípé gbogbo wọn ní kí n kọrin fún ẹ. máàmì o wà pẹ́ láyé, máàmì o wà jẹun ọmọ, ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú àkùsẹ́nu tẹ́lá àkùtù ẹ̀. onítìẹ̀ yìí ọmọ ọba mẹ́ta Princess Ayọ̀délé ó ní kí n máa kí ẹ dáadáa o mọ́mì pé o kú ọdún o kú ìyèdún o, pé ẹ̀mí rẹ̀ á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. àti gbogbo àwọn onítìrẹ pátápátá ní Church of His Presence àti gbogbo ẹbí àti gbogbo ará àti àwọn ọmọ rẹ̀, wọ́n ní kí n máa kí ẹ o pé o kú ọdún o kú ìyèdún o, ẹ̀mí rẹ̀ á ṣe ọ̀pọ̀ ọdún láyé o. bẹ́ẹ̀ náà lèmi náà olólùfẹ́ rẹ Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì Kété, èmi náà kí ẹ dáadáa o mọ̀mọ́ wa pé o kú ọdún o kú ìyèdún o, wàá gbọ́ wàá tọ́, ikú ò ní pa ẹ́, àrùn ò ní pa ẹ́ o. mo wá kí ẹ o sílé bàbá àti ìyá rẹ o. ọmọ Ògbómọ̀ṣọ́ ajílété, Ògbómọ̀ṣọ́ akíkanjú ló ń gbébẹ̀, ọmọ ògbó tí ń jọkà kí wọ́n tó mu ẹ̀kọ́ yangan, ọmọ apẹbimọ́nú ajílété ń ṣe bí ààyò. Ògbómọ̀ṣọ́ àti Ìbàdàn wọ́n kọ olè wọ́n kọ ọ̀lẹ wọ́n kọ ìmẹ́lẹ́. Olúyọ̀lé ọmọ àjòròsùn, ọmọ àjẹ̀gbín fìkara ń fọ́ orí mu, ọmọ òkè kan tí ń bẹ nípẹ̀kun òpópó ilé. ó kú ọdún ó kú ìyèdún o. mo tún yà bàrá mo tún yà sílé olówó orí rẹ o. ọmọ ẹ̀ṣọ́ oríta Ègìrì Òkè, ọmọ olóṣè méjì takọtabo, ọmọ olóṣè kó gbérí aláọ̀ kó gun gogoro, ọmọ olóṣè kó gbérí olúyìn kó pẹ̀rẹ̀ mọ́lẹ̀, ọ̀ẹ́kùn mọ́ bá gùn ju ọlú à ń lọ, ọmọ olókè méjì takọtabo. mọ̀mí Lóńgẹ́ happy birthday ẹ kú ọdún o. mọ̀mí Lóńgẹ́ o máa bá ìgbádùn rẹ lọ, mọ̀mí Lóńgẹ́ o máa bá ìgbádùn rẹ lọ, aṣọ ló lòwúrọ̀ ọmọ ló lójú alẹ́, mọ̀mí Lóńgẹ́ o máa bá ìgbádùn rẹ lọ. ẹ̀yin tèmi ẹ jọ̀wọ́ o ẹ bá mi láìkì ètò yìí kẹ́sì bá mi share rẹ̀ o. ọjọ́ tí yín á dé o. èmi olólùfẹ́ yín náà ni o, Ayaba Táíwò Adébáyọ̀ ọmọ Èkìtì Kété, gẹ́gẹ́ bí ìṣe mi ìyókùn o, adé ajẹ̀kanra o.